kògbókògbó òun ní torógbó. Àkànní o ìrọ̀dún tó rọ̀dún o kògbó bí olúgbogbo tí rí gbòónì. Ọmọ táyé lòlú tí ń sọjọ́ bí mọ̀ wá kí kórí jẹ́ ọpẹ́ láyé. Ejire ní sọdún lóní ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn wọ́n lè máa mọ̀ póun ní sọdún, ẹ sọ fún wọn wọ́n lè máa mọ̀ o. Ọmọ táyé lòlú Ejire gbéra nílẹ̀ ó dìde níní sọjọ́ bí rẹ̀ kórí jẹ́ ọpẹ́. Ó ti wá sọdún eléyìí ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ aláìtètè wá ní kú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Àkànní ò ní tètè kú o. Ejire àti rojú ọ̀la lójú rẹ̀ ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ Elédùmarè oníjẹ́ ọ̀ka ọmọlé. Ọmọ bẹ ìran ọbẹ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ wọn a sì mọ bẹ́ẹ̀ náwó. Gbangba ta onígbà olójú ìwà onítìtarùkú wọlé ó sì ní tìlérú kúrò dé ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ Elédùmarè oníjẹ́ ọ̀ka ọmọlé. Ejire ní sọdún lóní ẹ sọ fún wọn Àkànní, ẹ sọ fún wọn wọ́n lè máa mọ̀ póun ní sọdún, ẹ sọ fún wọn wọ́n lè máa mọ̀ o. Ọlọ́dún ní mọ́mọ́dún ẹ lọ́dún bí ọdún bá dé. Ọmọdásọlá àtọ́kẹ́ ló ní mọ́ kí ọ ní gbèjègbèjọ, ó ní pé ọbí ológun ẹrú o, ó ní pé ọbí ọlọ́run àwọn àgbàjà. Àkànní ò ti wá sọdún eléyìí ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ aláìtètè wá ní kú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ejire ọ̀kí ọmọ méjì aláròrò, Ejire ọ̀kí ọmọ méjì àjọ ọ̀pọ̀ ẹ̀wà, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ Edunjobi. Ejire fẹsẹ̀ méjèèjì bọ́lé aláàkísà, ọ̀sà aláàkísà donígbà sọ, bùnmi kí n bá ọ̀rẹ́lé. Ejire yìn mí o, Ejire yìn mí kí n padà lẹ́yìn rẹ̀ Edunjobi ọba ọmọ Ejire ọ̀kín ọmọ méjì àárín lolo. Ìwọ oníṣẹ́lẹ̀ o, èèyàn tí ó rè bẹ́ẹ̀, èèyàn tí ó rè bẹ́ẹ̀, èèyàn tí ó rè bẹ́ẹ̀ kọ́mọ sáfira. Ìwọ olódò ọba ọmọọba tó bí lámúyé lọ́mọ. Ìwọ tó dídẹrẹ́ pé tí ò lè pè tán. Tó bá kọjú sìn aníwò mi, wọ́n bá kọ̀yìn sìn aníwò mi. Ìwọ tó dídẹrẹ́ pé tẹ́nu rẹ̀ ẹ kákò roboto. Ìwọ olódò ọba ọmọọba tó bí lámúyé níṣẹ́lé àwọn bàbá rẹ̀ tó gbé bí ẹ lọ́mọ gangan. Òòṣà méjèèjì wo wọn kì í jẹyán wọn kì í jẹ kọtálẹ bá tilẹ̀ ogun ni wọ́n fi tọrọ lọ́wọ́ ọba. Ìwọ tí mo dòdò ọba tí mo dúró. Àkànní ní sọdún lóní ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn wọ́n lè máa mọ̀ póun ní sọdún, ẹ sọ fún wọn wọ́n lè máa mọ̀ o. Létí ẹ bá já ọmọ mi kan Àkànní tẹ́rí níperí Àkànní. Àsádọ́là pẹ̀sà lèmi jẹ́ o, èmi agbólẹ́nu mọ́mọ́ gbólójú abèrè kàbìtì bí àkàsù ẹ̀bà. Happy birthday to you o Àkànní o.